A dúpẹ́ lọ́wọ́ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba àwọn ọba, ọba gbogbo ọba tó wà lórí ilé ayé. Pẹ̀lú àṣẹ rẹ̀ ni mo wá lẹ́yìn tí mo sì fẹ́ pàṣẹ sínú ayé. Ọba ni aláṣẹ, ẹnu ọba gangan làṣẹ wà gẹ́gẹ́ bí àrólé Ọlọ́run ọba lórí ilẹ̀. Mo sọ sínú ayé ẹ lẹ́yìn pé àṣẹ kábíyèsí tọ́lọ́run fi ń ṣọlá tẹ́nìkan ìfi bílẹ̀ rẹ̀ kó máa jẹ́ ti ọdún 2023 bó ṣe ń lọ yìí. Gbogbo àfàìtó, ẹkún, òṣì, ìṣẹ́, àdánù, àléèbá, àìráàánúgbà, àìláyọ̀, gbogbo ẹ̀ kó lọ sókun ìgbàgbé nínú ayé ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní máa ṣọlá inú ọlá ńlá pẹ̀lú ọgbọ́n ńlá. Àánú Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ ti yín nínú 2024. Gbogbo òṣì àdánù kó bá 2023 lọ, kó má rí ọmọ. 2024 kó jẹ́ ọdún ayọ̀ fún yín, kó jẹ́ ọdún ayọ̀ fún gbogbo ọmọ Nàìjíríà pátá, gbogbo ọmọ Yorùbá mo ní àti ọmọ Nàìjíríà pátá. Àánú Ọlọ́run, ìgbéga Ọlọ́run kó máa jẹ́ ti yín. Ogun tó bá dìde sí ọ níwájú kí gbogbo wọn di yẹ̀pẹ̀, kó tẹ̀ wọ́n mọ́lẹ̀. Pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ò pé méjì, mo ní kó ráàánú gbà, ká máa fi re lọ̀, ká láàánú kó wọ́ ọ rí, ìrànlọ́wọ́ kó wọ́ ọ rí, kó má ṣe dẹni ìyà mọ́, kó má ṣe sọkún mọ́. Gbogbo ilé rẹ, àtọmọ rẹ, àtẹbí rẹ, àtọkọ rẹ, àtìyàwó rẹ, gbogbo èèyàn ká máa rí ọ gẹ́gẹ́ bí àríyọ̀, ká má ṣe rí ọ sọkún, ká máa rí ọ dunnú ni, ká má ṣe rí ọ bànújẹ́. Yóò máa rí bẹ́ẹ̀, yóò máa ṣẹ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tó ń ṣọlá tẹ́nìkan ò gbọdọ̀ bí léèrè. Orílẹ̀-èdè Nàìjíríà yìí kó jẹ́ orílẹ̀-èdè tó ga jù lọ. Pírẹ́sídẹ̀ǹtì wa Bọ́lá Ahmed Tinubu, kọ́lọ́run ọba kó fún ní ọgbọ́n tó tí ayé ò rí rẹ̀ rí, tí ó fi ṣe Nàìjíríà, tí Nàìjíríà ó fi tún di ìlú ọlá, ìlú ọlà, tí a sì ga ju gbogbo ayé lọ. Yóò máa rí bẹ́ẹ̀. Ìwọ ọmọ Nàìjíríà náà ó ga ju gbogbo ayé lọ. Ìpọ́njú ò ní jẹ́ tiẹ̀ mọ́, òṣì ò ní jẹ́ tiẹ̀ mọ́, ìyà ò ní jẹ́ tiẹ̀ mọ́, àdánù kò ní jẹ́ tiẹ̀ mọ́. 2024 àti gbogbo ọdún yòókù ò ní fàìsàn lògbà, ò ní fi àìsàn lògbà. Àlàáfíà àti ìlera tó péye ni ó máa jẹ́ ti yín. Mo kí gbogbo ọba aláyé nílẹ̀ Yorùbá kí wọ́n bẹ̀rẹ̀ ká máa ṣojú Olódùmarè, kí àṣẹ Olódùmarè kó lè máa wà pẹ̀lú wọn. Yóò dára fún yín, ẹ ráàánú gbà, ẹ láyọ̀ pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń ṣọlá tẹ́nìkan ò gbọdọ̀ bí léèrè. Kábíyèsí Olódùmarè.